sọmọ lẹ́yìn rẹ̀ mọ́. ṣé wọn náà rí bílù ṣé wọn gùdù ní rí lọ́tún ní rí lọ́sì orí pé bí ọ̀fọ̀ ara rọ. kó o tó fi mí sọwọ́ sọ́nà ọ̀run lọ́jọ́ àìtí ìpè mi wọ́n fi ojú ẹ̀ rí mi. ẹ ní kúbà àkàrà ẹ ní kúbà. mo ní àwọn òde ìjẹsà bí ó yẹ àwọn òde ìgbárí ọyìn ṣẹṣẹṣẹ àwọn olé elégùdù. ká sì tún lọ ọmọ kó gbogbo ọmọ wọn nílùú Ajérọ̀mí ká lọ mọ kú ọlọ́kọ ká lọ mọ kú ọlọ́kọ. wọ́n ní èèyàn ní ń gbé èèyàn láàrin ìlú o. ẹjọ́ yé wọn pé etí ìwà yìí kan gbé kankan mọ́ o. wọ́n ti di. Ifá ní kẹtura o ìjà bọ́lá lẹ̀ ń rí ìlú yìí o. olórí kúkú ní ọ̀rẹ́ o abẹ́bí ọmọ mi dà. ọ̀bọ ti gúnyán lẹ́yìn ọ̀fẹ́ lọ gbà. ọ̀yà ẹjọ́ kí tèmi èpè bá tó kọ̀la. olóyè Ifágbàmí kí lẹ bọ kí lẹ tutù. nígbà tí wọ́n gbé fàjẹrẹ láàfin wọ́n ní èmi ni mo jáde lójú òde. akukọ di etí ó bá kọ lọ́jọ́ ogbó àṣà ìgbé lóru mọ̀dì ẹ̀wù. eégún ńlá ni mi tí wọ́n yí dọ́bọ̀ rí mọ́ ogun ló ká mi mọ́nu gbó tí mo fi dolúgbó ọ̀ká mi mọ́nu ọ̀dàn mo dolú ọ̀dàn. kúdàkúdà kúdàkúdà. tí ẹran ti pàdé ṣe wáyé yín ọkàn mi ni kò gbọ́dọ̀ kán o. ọmọ kúlódé yóò gbọ́n lé. olùmọ̀dìmọ̀dì òkùnkùn mọ́dì gọ̀ọ́nù gbogbo olódùmarè ọba tó ní ní o sáré wa mọ̀dì yí mi ká o. níbo níbo níbo.